jamaa itu safu kodo gba e je ti kokan ra won e ma sala fule wo ba waju wo ba yin ise le mamu gbogbo eleyi ese se baba la dadi so ti eni ko pe salat to ba ti pe o ti pari ko se se koma e se dadan pe wo to pe salat na lo se koma ta wa so dija to si gba ogba se mi mo lo rara eni to pe salat elomi le se koma ko la le mamu le pe o le pe ko tun se koma ko si n to buru nbe to na ba jaun ti o se ke elomi oni lada so o pe salat o tun se koma be se bo no bo se ma se nkan mi sunan to ko si wahala mi so to ba je ni ti o fe dinner lada melomi je elomi o pe salat to ama wa lada ni iwo yato sawun eyan yo ku o need lati tun ma jawe sobi we bo waju bo eyin ise le mamu lele tori e o wa Allahu akbar rabbana wa lakal hamdu ko sen to bi o lo pin igba ta ba ti le gbohun le mamu e si ri pe laye si an gbohun le mamu ganu gbongbon ki lo tuku ibo mi gbogbo eyan to wa leyin le mamu eyan meta ni ladani wa n pari o Allahu akbar sawon malaika le n wiyun fun ni ni sama ka won o le gbo abi kini tumo ile iro lasan to ba se kono oba lo be wallahi ko ni se be won ni boya se be tori an tin kirun le dan be won kon kirun kon tele run nu le pe kin eni to wa nu le to ba ti le wa join imam maslasi ko se eni to be o pe ko tele le imam nu maslasi ti won ba mu na lo nko ta gbon ti won wi ma won ni awon obirin awon obirin no se reyin obirin ke se salat yin nu leyin ke se salat yin ninu leyin lai tele imam kankan awon obirin te tele imam se salat ke da se sunra yin on la nabi so ko lore ju sallallahu alaihi wasallam ke se ke tele jama kankan ke da se sunra yin o lore ju ke lo maslasi gan lo sele ijabo ti se jembe ta ba ti wa se salatul eid da se sunra yin o lore ju ke lo maslasi gan lo sele ijabo ti se jembe ta ba ti wa se salatul eid a gbo khutuba a gbodo sa lo imam o se allah akbar meje ni raka ala koko pelu takbiratul ihram lele keji o se marun ta ba fi takbiratul qiyam kun o di mesa bi o se senu awon egba wa to se serin le wa lori eleyi ga bi hadith amr ibn shuaib an abihi an jadde o se serin le al imam at-tirmidhi rahimahullah ninu tirare ilal at-tirmidhi ogba oro wa latodo olumare al imam al bukhari turasa at-tirmidhi ni bukhari oni mo bi bukhari lere ni pa riwaya amr ibn shuaib an abihi an jadde al imam al bukhari so ku sahih riwaya yin wa sahiha nipa pe a se Allahu Akbar meje ninu salatul eid ni raka la koko a se mefa ni raka elekeji to ran kan wa ni si to ye pe awon gbogbo nkan ti o si ti o jora won won kan wa pe ke le so awon ni okun won se gbokun won se gbododo gbogbo to anu islam won mo ni ko si nbe ko ri be won ni to ba de salatul eid Allahu Akbar kale se on tan rare je on sira re tan je es islam ye se nkan ti won fabricate nu yara so eleyi je ba taba pari salat ateti gbo khutuba a pada sile taba ti pada sile a peran le ya wa lojo odun a fe pe keni ti o ba peran le ya ko ma jeun naam okay aja ko inshallah ni gwati aba pari salat awa sala yeso kito sekun nipa onto je man tin be waju wa nisin ka to gba bere sallallahu muhammad ibn abdullah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd ke bi biti abala yiwade ipe ni ojo eid allahu akbar salakoko ele ta ma se takbiratul ihram ni raka alakoko mefa mi o tun kun yo je meje ni raka elekeji
toba ye ni Allahu Akbar tati duro lati sori kale Allahu Akbar manu mi otunkun o di mefa eleyi wa ninu hadith Amr ibn Shu'aib an abihi an jaddih al imam at-Tirmidhi rahimahullah oni tira kan to npe ni ilal at-Tirmidhi ninu re yo ma gbe awon hadith yewo loko kan eyi tawon eyan soro nipa re pe so gunrege abi ogunrege yo ma wa bi olumalere al imam al-Bukhari rahimahullah pe kin le risa di si bayi so fe serin le ni abi o fe serin le olohun wa ni ka di si na bo sinu re hadith Amr ibn Shu'aib an abihi an jaddih ninu re wa sallallahu ala nabiyyi sallallahu alaihi wasallam insha Allah akbar miji ni raka ala koko ninu salatul eid mefa ni raka elekej so fe serin le al imam al-Bukhari lo fe serin le so ilayhi lo muki imam at-Tirmidhi na pe ni hadith sahih bani awolu mami ga bi imam an-Nawawi awon na so pe eri oro to fe serin le ni ati be be lo to inje ta ba si Allahu akbar amapa gbo soke ni ta la koko si awon Allahu akbar tutun tele ta la koko yi sa tu ma gbo soke nbe aba ni gbo soke be ni a gbo soke Allahu akbar elekeji eleketa elekerin elekarun titi delekeje ama gbo soke be na ni naraka elekeji to ba ye ni ta la koko o la ti ni gbo soke but Allahu akbar keji titi de elekefa ama gbo soke ni raka elekeji na o wa ninu tira al imam al bukhari rahimahullah eleyi toruko re nje juz'u raf'il yadayn tira to se nipa gbigbowo soke awon ayewo lati ma gbowo soke won gba wa lati odo awon apakan ninu awon sahabi annabi sallallahu alaihi wasallam pe ton ma nse salatul eidain won ma gbowo soke fit takbiratiz zawaid nibi gbogbo awon allahu akbar to yato si tala koko ati to yato si tinina rodide so eleyi tuma si pe ba se ma gbowo soke nu enikan so pe awon kukura de si kan latodo annabi sallallahu alaihi wasallam toni ke yan gbowo soke nibi awon allahu akbar yen asi so pe be na ni o le radisi kankan mu wa ta nabi ti so pe ma gbowo soke o le radisi kan mu wa ta nabi ti ni ma gbowo soke nbe to eto seku ni sini ka weri lo sibomi gba ta radisi kan to so pe nabi ni ka gbowo soke o si leri kan ta nabi ti ni ma gbowo soke eri ibi ta tun le wa lo ni se si awon sahaba en kan sahaba ridwanullahi alaihim won ba nabi lo gba won ri ba nabi se sesin alquran so kale loju won bi an ba se lo o ti to awa bi an ba se lo o ti to wa tori la so pe awan tele alkitab wa sunna ala fahmi salaf al ummat as salih ante la alquran ati sunna ni ba mu pe lo agboye awon sahaba ni ba mu pe lo agboye awon sahaba mata awon sahaba ti se bi o ti to asi ti ma ninu ofin sharia iki nbe ninu awon se ma la yus'al ala sabil ar-ra' nti won ki se lori pe boya ero ori lasan ni eleyi o sinu ero ori lasan nto sunma ni ko je kon ri pa na bi se be so eleyi je ro ti se je nbe ta ba ti wa pari salatul eid ta tete gbo khutba alo peran ileya wa eto daju leran leya ona ni kiyan pagbo eto daju leran leya oni kiyan pagbo bo ti le je pe tiyan ba pa malu ona to tiyan ba se para fun mi ona dara o sugbon eran to je agbo on lo lo laju keyan pa leran leya idi ni pe isele leya gangan ibi to ti mu ipile re ona ni tan nabi ismail oma nabi ibrahim alayhi masallatu wassalam ari pe nigba to olorun ba se irapada fa nabi ismail agbo nla kan olorun ba se irapada fun asiran nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam pe lati jo to tin pa lera pe pa leya to fi file aye sile anabi opa nkan mi ni leya ju agbo lo anabi opa nkan mi ni leya ju agbo lo sugbon alhaj eran ta ma pa ta ma fi takaba lo re feni to ba lo sise hajj tamattu abo lo sise hajj qiran ona yan lori awon eleyan kun operan eran yan an pe ni kini hajj eran eleyun eto lo laju nbe ni rakunmi eto lo laju ninu hajj oni kiyan pa rakunmi tori pe hadiu ta nabi pa rakunmi ni kódà kẹtún sí rakúnmi kan rakúnmi ọgọrùn ún ìlànà nàbì sọlọlá àdìsẹlẹ ń pa torí ẹ ètò wa pọwọ lé àgbò nínú ẹran léyà onímàálù
ama gbo onilada jule onilada jumalu lo e to po wole malu ona ni rakunmi sugbon ninu haji e to lo laju oni rakunmi leyna lo kan malu leyna lo kan gbo e tuma si pe e teran re ba poju lo lo laju ninu haji sugbon gbo lo lo laju ninu ileya to ta ba wa pa gbo e to daju ninu agbo ona lagbo to ni holori agbo to ni holori on lo lo laju kebo so wa ninu hadith Anas ibn Malik radiyallahu anhu wala nabi sallallahu alaihi wasallam agbo le are kabishani aqranani amlahan awon agbo le anabi agbo meji la anabi ma pa agbo mejeji won si je abi holori agbo to ni holori la anabi ma pa eyin na sti ma ko to ma pe o ni holori iyan ni pe iwo yen ha ese iwo kan pinrin sin kan ti o se ri afigba ta ba fo ta ba fa woju rara agbo to ni holori o tun wa je amlahan awon mejeji won ma je oni kolo dudu ati sunsun iyan ni pe ke se agbo to sunsun ke se se agbo dudu oni kolo dudu lara o si tun ni sunsun lara sugbon o sunsun re lopo ju dudu re lo koda won tun salaye won ni awon agbo mejeji yen dudu ni won fin riran dudu ni won fin jeun dudu ni won fin mumi dudu ni won fin rin ele tuma si pe dede enu won o dudu enu won fin jeun won fin mumi oju won tan fin riran o dudu yen pa yika re awo re dudu bakana dudu ni won fin tele iyan ni pe n to wa ni tosi patako ese won odudu iro eran be la nabi Muhammad sallallahu alaihi wa alihi wasallam man pa ninu riwaya kan won tun ni asmanani awon agbo mejeji won ki won sanra ninu riwaya kan agbo mejeji mawjuani mejeji ni won te loda al imam al baghawi rahimahullah oni eleyi salaye fun wa pe eran tan ba te loda owoleya eran tan ba te loda owoleya nitori tite loda yo je ko tobi tite loda yo je ko tobi so idinu tan fi so pe owoleya tori pe eran ti won la nabi ma pa o ma je tan te loda na alebu ni apa kan ninu aluma pe won la alebu ni alebu to ti wa wo be nko to ka fi pa leya imamul baghawi ni ko ri be tori riwaya yi yato seleyen eran re o tun tobi o tun ni yato seleyen gbogbo agbo ti won ba te loda tori ke ti won ma fi te eran loda n ba nbe lara re iru eran be ma run orun kan to je pe eran ti won ba te loda ke run ru re eran ti won ba si te loda I ma dun ju e ti won te loda lo be ni imam al baghawi so eleyi tuma si pe to ba pe eran ti won rira abi kini kan won te loda ko si wahala ma o le bere owoleya so eleyi je ba agbodo sora pipe eran ta fi paleya ko gbodo je oloju kan eran anabi ko fun wa lati paleya bil a'war pelu eran oloju kan eran oloju kan agbodo ti paleya bo la si ma ko oloju kan ni ngba toju kan ma riran toju kan o riran oju keji o le wa ni riran leran gadan sugbon ti o fi riran agbodo si paleya elekeji wal a'raj eran to ba je aro anabi ko ka fi paleya bo la se ma paro ni nigba ta awon elegbe re ba nsari lo ko le won mu dada aro le le yen ese re ti ro ko le sari bo se ye eleketa a gbodo fi eran to je ajfa eran to je ko ti gbe o ti han gogo to je pe gogo igun re ko si mudun mudun ninu e a gbodo si pale ya pe emi na sari kan pa ke se ri kan pa ni won wi bakana elekerin eran yen ko gboro je maridho albayyin maradha ko gboro je alare to se pe tiyan ba ti riyan ti mo pa alare leleyi awon merin ma gboro sora fun won ninu eran ile ya wa ta ba fe pa to ko wa ri pe eran ta pa o to ba je agbo ni ko gboro din sodun kan ojo ori re gboro din si odun kan to ba je agbo sugbon to ba je pe aba agbara wo ka e to lodun kan to ba di agbo to ba ti royin o sin to buru pe ka fi paleya ke bo si wanu awon hadith hadith al bara ibn azib
owa nbe pa nabi sallallahu alaihi wasallam so ipe e le pa agbo to ba ti ro yin oni won pe ni jada agbo tojo ma toje odo to ti ro yin asiti ma lodo awon eni to nsin aran ipe agbo ma ro yin generally lati eyin osu mefa lo ni tori e tagbo ba ko osu mefa to ba pe lagbara re ba ka ni o le pa sugbon malu ko bodo ni sodun meji malu to ti pe odun meji gerege to wonu eketa la le pa fun leya rakumi ewe ko gbodo din sodun marun ile to ti podun marun ti won odun kefa la le pa fun leya to ti agbara wa ti oba wa kagbo ko si n to buruki eyan pa oruko abi ki eyan pa ogunse abi ki eyan pa ewure ko si n to buru nbe sugbon sa wa kan le pa pepe ye abi ka pa die abi tolo tolo ka so pa n pa leya rara o rara o ko si n to jobe e o to sa le pale ya wa ka to lo si eid rara eni to ba pale ya ko to lo si eid anabi sallallahu alaihi wasallam olokan peran fun ra re je ni ko tun wa mi ijo pa fun leya a gbo lo peran ka to lo si eid sahaba kan o peran ka to lo si eid lojo odun kan won a so fa anabi sallallahu alaihi wasallam o ni a n to fa ni pe wa anabi sallallahu alaihi wasallam awon eyan ma kundun eran loni ninu riwaya kan won ma kori re eran loni الحافظ ابن حجر اني مو تاكوراو او يان ما كوندو ايران ني جودون وان سي تو ما كوري راره ني جودون ني بيري لا رو جودون كالوكو ما كوندو ايران وان تي ما پانتي لا وان ما پان يين وان لا رو جودون نو يرولنكو كالوكو تي ما كوري راره تني تو با تي پلا پوجو وان ني كل شيء تجاوز حده انقلب الى ضده gbogbo to ba ti tayo aye to ba tayo ala I ma di opposite ni ere ran te sa fun te mo kini e dakun egbe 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 papa jule to ba ti ja jesu yo kori rare oni mo wa se ko je pe gba temi o peran mi si gba tawon eyan kundun re ni abi ri be mo se tete pa so that yawo mi atawon omo atawon alabagbe mi won ma pin sin won ma sha Allah la quwwata illa billah anabi lo si rare ke se ran le yanu opa mi o lo wa so pe ohun ni odo agbo kan eti ojo su mefa lo to ti royin la anabi wa ni ko pa to iyen ni pe leyin salatul eid la pe ran le ya ke se pe leyin igba ti imam ba pa ti e ja sa ke si be yen o tori pe nta awon eyan gboye tori madhabu imam maliki o ni pe o nso yi pe e gbodo peran saju imam sugba disi kan so yi pe saju imam gbogbo adif o so pe e gbodo peran saju salatul eid salatul eid oto ku peran imam oto in to daju ni sharia ma nlo ofin ma in ti o daju sharia e lo ofin ma tori ko daju pa se salatul eid amo ko daju pe imam le rowo peran lodo odun be na be ko to ta ma so pe lodun imam oro wo peran awa si ti reran igbo la ijo la fe duo da ngba te la gbodo peran o asi ti le imam ba peran ko si si ti sharia ti so pe eyin jama o eyin le dawo reran fun imam dawo ra fun pe kini ta la gba le ti ta le ti nru oni olo jeran awa la dawo pe kini ko sin tojo be yen tawon imam omo binu ofin olon lele ni to wa ra fun abo ah ese suru to ke se pa dawo awa re ran lo fun le imam pe kin won ni oda tan ba ra fun le imam nko eh tan ba ra fun amedimo labi ofin gbogbo to ba ti ni se pelu owo ti e ba so wo temi mo ba se ra ko le joran yan lori mi mo ko ye wa ama tu mo ba se olohun gba bi haji ni temi o ba ti so ara mi lo makka eni kankan pe lo makka lodun to e seun eh won ni bi badli lil ghairi la yakunu al mabdhulu lahu mustati'a to ba pe lomi lo ba na o fun mi owo to na fun mi ko ni so mi deni to lagbara ti se ama tu mo ba se olohun gba o amalabi osin se mi mo lagbara re ni
eyin na ma so pe olorun lo fe nikan bomi lati ri e so eleyan ni tan ba ara wa fun oloma to abi le mamu o ti ero re ran won mu lo si eid daran ba jakun ka to pari salatul eid awu atiti ari se a wa pe le mamu kede pe ra eyin yan e fun anjo meji pe kini so tori e islam olomo peperan imam olohun bokaluku la siri amon ba ti se salatul eid tan lo peran ti ejare ele ijabe o se jembe o ta ba lo ta fi peran eid oda ta fi peran le oda awon baba kan be to se kan ti bill awon ma won eyin le ma re ran le ya fun mi o koda baba o tun list e ye ti oda gboyan godo din si 40,000 ye ti wa da la eleyin o sinu pa awon mayin se dada sin o baba buruku le fe ya o nitori pe te ma nse ba nsa awon omo lodun tolorun ba bo awon omo lasiri se ma pe ma se pe e ma se pe so omo ti o si seyin eleyin o sinu dada tolorun ni ko mo se sin to mo ba lagbara re to ba se alhamdulillah amadimu iwo na to ra gbole ya fun baba re tara re lokokora na o iwo ra fun ra re o wa ra fun baba re pe kini nkan to ni se pelu owo teni ta fe se fun oba ti lagbara re ko si wahala ti eni ko se ti e eni kan a beere pe ora to ba je be so ohun le gbe agbole ya to ohun to n fe pa wale baba ohun ko won pa nbe ko fi ma jo loju awon eyan pe baba ohun lo pa ngba ti se drama la nse pe kun le ba oda ta ba se be at the end of the day emi wa ko awon eran mo ku e topo ju nbe asan ko si moto awon eyan ri pe won ku eran yi jade abi baba lo mo awon omo to ba ni se mo ko tun ma beere baba tan peran lere ori tan kan eyin si ko gbogbo tan metete ku lo se mo ko awon eyan mo beere tori e ko need the drama baba o le peran baba le peran ko si wahala nbe leyin na se le si nbe nu ka ti ma ri pa ka ma ri pa lodun kan ko si le si nbe o osile tori pe nto ni se pelu olohun bo ni ka lo jale ka le ba se nto ba lagbara olohun di ru o be oni sile nigba kan adua yoruba ni tolohun baba kokko be osile nanu tolohun kokko iwo gun osile alhamdulillah so ntori dele to ba ri pa lodun alhamdulillah to ba si ri pa alhamdulillah tolohun won ma dupe fun ni gbogbo gba yala nta n fe bo si abi o bo si adupe olohun leyin eleyin ojo odun ni jama ka dunun ka yo nbe nun tolo won ba nfe Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala won nbe nun to ka moju to lojo odun ka jo ma jeun po bi ko bonje sinu tire ki ka lu ko ma ko bonu abokana ka jo ma jeun kama sini kon ko jabele pe save yourself won ni tori pe ninu sunna nabi sallallahu alaihi wasallam ta won yan ti pati eyin na si ti ma pita n ba n jọn jẹun papọ ife o wa ẹmi fifun ọmọ ẹyẹ ni lọla lori ara ẹni i ma wa bọyọ ẹran tọ wa nbẹ mẹta ni ẹyin mẹẹdógún lẹ ń sin jẹun ẹ rí i pé èèyàn bíi méjìlá wọn lè ṣe sùúrù pé ẹyin kẹjẹ àwọn tó wá pé èèyàn nìkan ní bá ń jẹun o lè kó ẹran mẹẹdógún sínú abọ tọ mọ pé at the end of the day wọn tún lè kó nira bọ so nítorí ìdí eléyìí ọjọ́ dunnú ni kí mùsùlùmí ó dunnú ninu ta si fi dunnu ka bi awon obi wa wo ka bi awon omo iya wa wo ka bi awon ore wa wo ibasepo ti n be laarin wa ti islam o le ba tun lagbara si ka sora fun sisodun pelu sise lo opolopo wa ti won ma n sodun pelu wokuwo ti won ma n sodun pelu gbokugbo ti won ma n sodun pelu rinkunrin ati sekuse inakuna ogbele eja sora fun jama tori gbogbo tọrọ gbogbo kọbọ ta ba ni laye bi a jẹjọ lori ẹ to ba dijọ gbendo alqiyama wa an malihi min ayna iktasaba wa fima anfaqa inu beere mẹrin ti n reti wa n waju ọlọrun jọ gbendo alqiyama dukia wa ọna wo la gba kojọ gbola nasi wallahi beere nla leleyi gbola gba kojọ gbola nasi tori ẹ ọ n bẹ ninu awọn eyan to ti mura kalẹ nisin o ti lọ gba awọn fiimu ti ọda pinta àwọn ọmọ ṣàìsùn lé lórí inú nọdún ọ n bẹ nínú ẹni tó ti lọ já tíkẹ́ẹ̀tì ilé ijó wípé fuji night làwọn lọ níjọ ọdún má bá wọn lọ bẹ o ọlọmọdé á fi orí bú sọdún o gbìyànjú láti jẹ pé ibi tó dáa lọ lọ níjọ ọdún lọ sọdún àwọn ẹyẹ kan rẹ
awon batan re awon ore re awon malebi re esukun ebi po esi dada sira yin ni jodun o nbe ninu ti islam nfe eran ile ya wa ka je ninu re ka buyan ninu e ka si se sara ninu e ki si dandan ka pin sona meta ogbogba tore gba wa to wa to la nabi man se be ko fe serin le iya pa wa laarin awon oluma so fe serin le abi o fe serin le sugbon daju saka pe awon apa kan ninu awon asiwaju rere man se be awon man pin ran le ya awon sona meta won jo kan won so awon won fa awon eyan lebon kan won si si idaketa yoku se sara tele ituma si pe to ba do loju ge be nikan se nbere bi sa awon le fe ni ti se muslimina ninu ran le ya awon ti muslimi ba ni bukata teni ti se muslimi ni bukata muslimi lo ye ko fun o muslimi lo ye ko fun amon to ba je pe o ma po de bi pe o le fe ni ti se muslimi na ko sin to buru nbe to ba do loju pe o je ni ko ni danu sugbon ta ba ti mo pe won ma danu aburo lo fe ni ti o fe ran soso leran se le ije bo ti se je nbe o ka wa ran ti pe Allahu akbar Allahu akbar Allahu akbar la ilaha illa Allah Allahu akbar Allahu akbar lillahi alhamd asma wi lojodun ama wi lojodun leyin gbogbo salawat asma wi leyin gbogbo salawat titi di salatul asr ni ojo ke rin odun ijo kini ijo keji ijo keta ijo meta tin be leyin odun salatul asr ti jo tashrik ti pari yen lati pari re ninun ta wa fi sodun ona ni pe ka mu ibinu are ni ku lokan wa ikorira ara wa ka mu ku lokan wa opon ninu wa to se pa korira ara wa o si nbe ninu wa ni ti o fe rere fo mala keji re iru e tin fe sori ara re opolopo ninu ara re nikan lo mo a pade ni eid are rin sira wa ohun si ma so lokan re pe kini olori bu o ti e tun rowo ra so daada so si daabe muslimi si jo ni wa so daabe Annabi sallallahu alaihi wa sallam ni la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi oro yi ati kini ati keji muslimi lo bawi enikan ninu yin oni je ni to gbagbo lododo igbagbo enikan ninu yin oni peperepere iyen ni pe ta le nikan ninu yin eyin muslimi titi muslimi o fi ma fe fo ma ya re muslimi iru dada to na fe fori ara igba na ni ma igba na ni ma ni ri o to pe won se ko da fun o amo se ko da fun ma la keji won se ko ma ri se o fe ko ma la keji o ri se won se ko ore o ma roke won fe ki ti won ma re le se mo ki ta ba le mu ke ta yi ko lokan wa ojo wo da pupo elomi won jo na ja kan na amon tori ko ri pe nikan na ta loni o si bere si ni binu ko ma gba teje to ngangan ru tori pe te ma tin binu o ma la keji are le nko letters wallahi are le nko letters ilara I ma titi payan tori pe ko pe kolorun ma se daada so mo la keji re ibanu je ti o mo alekun si dunu so mo la keji re tori daada lo wa fure alekun daada lo tun wa fure ara re kini la ri pe mi ri je o mo la keji mi o ri je tinu mi wa ndun tori pe to mo ba ri je temi si ri je akuba ni se mi na tori nu die to wa lodo mi ni otun ti wa gba bi mo fe bi mo ko mi ba fun lero yo gba tu lasi ohun na ni o wa so le to pe ba nko temi so ntori e ogboro je ni ti o mo fe daada formula keji ro eru e ton fe fori ara re awa muslimi ka fe na ara wa emi ti ri na mo ro na nipa business mo mo na ta ti le si 1 million se business to di 1 billion awon mo ya mi na si lo wa ma won ma na e pe won oya wona wa ma gba bayi wona ma se bayi o kere ju ka ti e pe ko mo ore un olorun obo oni salai san lesan re ninu oro awon oluma woni man yaf'alul khaira la ya'dim jawazihi la yadhhabu al'urfu baina allahi wan nasi eni keni ti man sirere ko le padanu esan re daada ki gbe laarin eyan atolohun teyan ba san fun o olohun san fun o meyan san fun o olohun tun san fun o tori de le ja ti nwo da sira wa o eja ja mo se daada fun ra wa fo mo la keji wa iru ita won fe sori ara wa o eja dunu si idunu mo la keji wa o eja bara je sai da to ba se o be la se le je muslimi o la be eleyi ko buru awon to lohun ba bu fun to bukun ke ko idunu wonu le awon eni ti oni lasiko odun yi eje je mo pe nbe nu awon eyan ti oni rowo da so odun bayi
wala opo ninu won ti oni ronje jenjo odun wallahi lo mi o ma kiri gboro ka ese mi lo kiyan ni wallahi ko lo kiyan in wo bi ti won ti rora ri nkan kan je ni to lo si feyin eyin lowo koda elomi lowo de bi ko man ti afowo se ma so ko gboro pe ke pa malu ke pa malu ke pa malu ko po bokan ni bi meji ni mi wa ni ke pa ke pa lona to je pe gbogbo alai ni ko mo agba gbogbo muslimi ko mo agba e wo ru ori te sina re fun ra yin e wo ru dada to lohun fi san yin to ba dijo gbe ndal qiyam ko buru awon to lohun ba bokun ke pa se kon fi onje nbi kan boya school kan la won yo ti pe jo ni onje wa ni jo odun fa awon muslimi kon wa je ke se pa so ko onje wa feni ti o lo onje ti o je njo odun tori ta ba so pe feni ti o lo onje ti o je njo odun awon yan wa amọ won wa won si ma bu yin won ma lana yin pipe ni si won mo wo gugu apa lo nje ta je njo odun ni o tori awon ti o lo nje won ni won wa o abi be ko ni so amọ te ba so pe onje wa fun muslimi njo odun boyo nje osan ni boyo nje ale ni e ri pe kaluko wa ti dunun ti dunun won si ma wo pe e ni soju alai ni wa won tori ba ti se ni ko se ni tin fe kun soju alai ni wo won aba wa ko si tori de eleyi ka je ni to se pe yo ma se dada tori dada ta se ni koko ati ni gbangba ko pa mo solohun olohun oba ni o si san ale san re olohun oba ko je ki odun na ko ba wa layo ko ba pelu dada alekun ore alekun dada olohun oba ko se fun kaluku wa dada ya tal qiyama olohun ma je ogbeyin ninu oro wa olohun oba n ta fi sodun na dada ti o je sababi idunu fun wa olohun ma fi won wa eni to ti rowo ragbo olohun ni pagbo re ma lo eni ti o ti rora lowo itoku todun fi dei olohun oba lana ko kaloku wa ko si se rorun fun wa ta ba wa se tan ko gba lesin lowo wa olohun oba je oda fun alai ko da fun alal qiyama atawa atawa ma wa atawa aya wa atawa malabi wa gbogbo alapapo olohun oba ko se wa lo ma aljanna subhanakallahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu tin to ka se se suma gbe ndal qiyama oni ka ma se masala si loso owa si se masala si loso nbe ninu ami tin toka si se suma igbende alqiyam suma ga tan so ni gbe masala si eleyi to se wi pe ani loni awon masala si ni to se pe gbogbo sale re ke se pe lasan lo wa nbe ke se pe atokuta koda ti flow tan flow re yen o strange si bi masla si se wa la ya nabi sallallahu alaihi wasallam kora ko si cement la sa le fi flow re o si masla si tan flow la ya nabi sallallahu alaihi wasallam so tan so ni e ni si won ti gba won gba masla si cement la sa na lo wa nbe won gba o si da lona to je pe ti yan ba gba so le aso ni doti won wa n gbe bata ti e bo won fi n te male pe tori pa nabi fi bata se salat ro ko ye wa aha ko da bi le lasan to je pe lasan ni ipe lasan okuta lasan ni tele na nko eleyun se bata ti e in lo kurukuju ni abi le lo kurukuju se eleyun je bo se je nbe eleyi mu mi ran tin gba tan da ko mislasi won se ibere kan le njo meta ipe foto awon wali kan o se yo la ro gire ni mislasi kan lu kan awon yen wa nlo ya foto re wọ́n sọ mọ́sálásí yẹn di ojúbọ nígbà tí wọ́n ń sẹ́bọ̀ wọ́n á ní kí ni ìdájọ́ kí fọ́tò kọ yọ lára mọ́sálásí àwọn pọ̀ ni pé àwọn béèrè míì ń tọ́ka sí pé àwọn tí ń ṣe béèrè gan ọ̀gbẹ́sìn yẹn kí ló ń fẹ́ fi gbogbo eléyẹn sí ta lẹni náà ti fọ́tò rẹ yọ lára ògiri kí ló ń jẹ́nu islam kí ló jẹ́nu islam ànábì èwo ni àbí màlẹ́kà wo irọ́ lásán tí a ṣetán mi ò lè ya ẹni sọ́tò sáré ògiri abẹ́yàn ọmọ abẹ́ so nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé àfikà wá mà ó alhamdulilayi ìmọ̀nà làásìn wáyé tá a máa ti ń wá mà ká máa fi ṣe wá o ẹni tó mà kò sí nǹkan kan tí wọ́n lè gbé wá tí ò jọra wọn tí ò jọ lójú ìdí nu bàtà ṣetán tó wá ó wá láwòrán èèyàn ó kó àwọn ọmọ rẹ̀ lẹ́yìn olùmọ̀kan kó àwọn èèyàn gẹ́ ó
enika on sin sesin la mo bi kan ma yan na fi le gberun ra ke gberun kinika shetan ni wa ni ta le ro po lewu ju ninu awon eyan mejeji nbi awon ma re lere se baba tin yan na fi la yi ni abi baba tin ko mo ni ki oyi mo ni a baba na fi la yi ni tori pe sin tin se se won ke nsin lo ni shetan ni wa ni rara o anything sin lo yi ba ko mo kankan tori ke ina ti ma opolopo mo fe yen gberun na fi la mo fe olodo lopo nu awon tin se be en ti o mo kankan pe sin abi enikan ti test bare ogun lati bi dedumata so en ko ti ma nfa tin se o gbo do fa gbogbo kini ai mo kan lopo nu e kini wi gan tori pe ngba mi gbolo shirku ni so bi ko ma so ku adam da ya ilu ya sadada bilu adada bilu wa ala bilu fitina bilu ko se ko gborun tin wi niyan so ko olon ni wa nje gbogbo eleyin so ko olon lo npe yen ko ye pe nto ma fa nu ti wa le bo ti fitina e bo so o wa ni eje kin fi han yin pe baba oni ke oyi ba o lewu ju gbogbo oro awon sin lo lasan yen lo awa lo ba baba na fila ngba to salama pe ejo se inu ile sanai so lo le ko gbogbo le aye sinu re sana ten din sana yen gbogbo le aye so lo le ko da sinu e oni kilo wi ani gbogbo le aye so lo le ko sinu oni ori re lo daru awa la orin yen ni o ni nbile ko mo ke se to ni nanu ori e Lodar al khatib al baghdadi lo nsoro yi fun aninu tirare al faqih wal mutafaqih woni je pori edar won lohun apo iwo gan lara se o de wo so oni ada ese wa lo boluma ni kini nbe nbe koda to ba tun po ju le aye lo lohun le ko be walaysa ala allah bi mustankarin an yaj'al al alama fi wahid ko soro folon lati kule ayejo sinu kan eyokan so oye yin ni se abi oye yin ese ri ninu tan tanabi sallallahu alaihi wasallam fun ani pa won to siwaju wa arakunrin kan opayan kokan won fi pe 80 din kan olohun wa fi imani si lokan fe tuba nisin o wa nbere lodo awon yen pe e fi han mi eni to ni maju ninu awon eyan ti mo le bi lere nigbati won nawo si won ba juwe enikan to je pe sinlon ni asai makan sinlon ni ke soluma nigbati ododo re to ba bere pe baba mo ti pa yan 80 nikan mo wa fe tuba so lo won si tu yo gba tutu ba ru mi yi oni eyan melo o lo 80 nikan ah iru re se won lo lohun forijin ah rara o o si mo bere o si pa ona won si po gorun e won time kan fa fun o tun an bere lo da ani e soluma hami oto ni ka ma sesin pe lai mo kan oto ni ka ni mo ka ma sin lo won a soluma ha o wa so nton se bo nse pa yan gorun din kan ti on tun lo bere ton tin tun si so ton tun po ona won a mo kilan inu o wi so lo fori jun abi oni so oni ah ko sin to le di olona ko lohun gba tutu ba re to ba ti le tuba olohun gba ko si rese le ko se le po to teyan tuba to lohun ni so rijiyan ima loko wa baun tori e ma pataki jama lopolopo laujo ti wa so e kan ma pe nikan ni karama ni kal baraka po gbogbe te ba ti we ri pe sufia lo alabe re toriko lasan ni e zan ki labe toriko itan re ni je igbe agbari sun re ni opo nbe to won awon iwadi won si bere tori won ni ninu principle toriko ni pe man sa'ala shaykhahu kaifa wa lima ma aslaha abadan wala ni ken to ba bi shehu re lere bawo lo se ri be ki lo fa to fi ri be won ni ko ni sorire lai lai edakun seyan na wa lo se gbogbo eleun ti wa se po na meti kan aje bo ti se jembe njare won ni se piperan liya se sunna nabi ibrahim alayhi salam ni abi sunna nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam akon ni pe esin islam te ri bayi ilana ni ti ese tuntun ilana imamul muwahhidin annabi ibrahim alayhi salam
ملت أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل إلا نبا بلا إنا النبي إبراهيم عليه السلام ونا لو تسوي مسلمين لا تجا تتقوى توليه إسلام توتان سي تجي تلون سيران النبي صلى الله عليه وسلم إسلام إتا نبي إبراهيم ناسي إسلام توليه ikpile bi pipẹran ile ase bere nu a le pare itan nabi ismaeel alayhi salam bo se bere nu anabi sallallahu alayhi wasallam lo wa pa la wa na nsin pa so pipa ta nabi wa pa ta wa na nsin pa lo si jesin sugbon ko ni mu ni gbagbe bo ti se bere ituma ta fi so pe o bere pelu tan anabi ismaeel alayhi salam se se mo ko a muslimi la mo be lodo awon yahud atawa nasara awon gba pa nabi ismaeel lolo ni ka nabi ibrahim opa igbagbo ti won ni pa nabi ishaq ni tori pa nabi ishaq on lo bi yaqub yaqub oni sin je israeel ton sin pa won lo ma israeli awon se ko la yen ko je ti baba nla won ko ma je ti oma baba baba nla won ti se nabi ismaeel alayhi salam Olorun si ko afi ko tu asiri oporo ta leni to sele si annabi ismaeel alayhi salam si se baballa annabi wa muhammad sallallahu alayhi wa sallam iru sele to si sele si o tu sele si baba re na o sele si baba annabi wa muhammad sallallahu alayhi wa sallam abdullah tori pe baballa annabi abdul muttalib ohuna nigba tin gbe kan ga zemzem tin tun gbe to mi re gbe o se le ri solon ko tolon ba fun lomi igbe to ba ri to ba fun gbe to ba fi kan mi ohun si so mo ohun ohun si ohun du omo abdullah ohun du si dupe solon so omi yoju ko akoko pe le ri re bayi lo na ma lo bi awon baba lawo won gba na pe omo mani se kun o si du ge bi won na ni to se ko ti baba re ba fi le gbadun pelu ogolon pelu ogolon o rin sede makkah so Olorun se fun baba lalasia wa ni jama makka mani wa gba na wa nko se bi wo fun ara re tori awon eyan ma se be lati lero pe Olorun ni le se ko amo to ba wo fa to na fe mu wa Olorun ma se so Olorun wa se Olorun ti se ti e o ku ki wo na o se ti e so won wa lo ba baba la o won won sa da fun won tun wo fa won titititi o sa ti para gun ra kun mi 80 gba na ini wọn tó ní tọkọ sí wàhálà àtijọ́ wọn ti wá mọ̀ látàrí jahiliya pẹ̀lú tó bá pààyàn yọ san ràkúnmi ọgọ́rùn orí ràkúnmi ọgọ́rùn náà ní islam wá fílẹ̀ sí torí ẹ̀ tó ọmọ sọ pọ̀ pààyàn ọpààyàn tó bá pààyàn wá gbà tó bá mọ̀ pa wọ́n pọ̀ tó bá fàṣìṣe pa ràkúnmi ọgọ́rùn ibi tó lọ́n tó ti wá sanu islam dakọ̀ ọ́ dapọ̀ o àfi téèyàn bá mọ̀ pa rẹ̀ o téèyàn bá wá tún sèsì pààyàn ràkúnmi ọgọ́rùn kì í tún sùn ní ọ̀sán àwọn fámìlì ní ọba san àbẹ́ rí nǹkan bá ọ dáràn wá fáwọn ọjọ́ bó ṣe jẹ́ àbá sọlá tó láàyè wọ́n ní sáà tún lè tó jama mi pé kínní à ní tó jama mi ó ti lọ náà nù náfìlà ní sọlá tó láàyè kí lẹ́yìn ṣe ń lé tẹ́ fi pẹ́ tẹ́ ẹ bá ti bá ẹgbà kámú ẹgbọ́ kútúbà kẹ́ padà lé apá kan nínú àwọn aṣíwájú rere táwọn bá sọlá tó láàyè wọn máa ń ṣe rákà méjì péré táwọn náà ṣe aláwọ̀ àgbà pípọ̀yún abẹ́yọ̀ kọ̀ọ̀kan ti tó ìyapa ẹnu láàrin àwọn olùmọ̀ apá kan nínú àwọn aṣíwájú rere táwọn bá sọlá tó láàyè rákà mẹ́rin wọn máa ṣe dípò méjì yẹn èyí táwọn afárámà ni pé táwọn bá ti bá ẹ gbọdọ̀ tún ṣe níwọ̀ nìkan àbíjẹ̀mà ẹ ilé ìdẹ̀rọ̀ sí jẹ́ wọ́n ní sẹ́kọ̀ọ́ kan láàmú sàlù aláni abẹ́ méjì méjì abẹ́ mẹ́ta mẹ́ta kò sí ètò ìṣe tó burú ṣùgbọ́n ẹyọ kọ̀ọ̀kan kò tọ́ sẹ́ni tí ò bá nímọ̀ jìnlẹ̀ nípa sẹ̀ríà nítorí tó bá yẹ pé ẹ̀kọ́ kan lọ́ fọ àwọn oríkèé rẹ̀ ó súnmọ́ kọ́ mọ́ fọ́ dáadáa torí alimami ibn abdulbar rahimahullah ó ní tíra kan wọ́n pè ní alkafi fi fiqhi ahli al-madina al-maliki ninu tira yen o ni won bi imam malik lere pe tan ba nsalu ala sa le mo forike wa le kokan
oni la uhibbul marrata li ghayri al faqih emi oni fe si ka fori ke le ko kan se ni ti o ba ni majin le nipa sharia tori pe won o le sora oni si bi kan le elomi so le meta meta gan ibe man tin se le bayi ko de elomi bo so le medogun o tun le di ba mi tori e e meta nlo ti daju ta ma so le meta meta kosiburu ka fori ke kan le ko kan ibi kan meji meji ibi kan meta meta anabi sallu alabe sallallahu alaihi wasallam o sallu ale ko kan ri o se meji meji ri o se meta meta ri o tun wa sallu ala to se pe ninu alu ala kan na o so bi kan le kan o so bi kan le meji o so bi kan le meta sallallahu alaihi wasallam wa le yin makka ati dan re ko se yin kankan ton pe le yin makka eyin gold abi yin silver ko to sokun Allah se se haji abo Allah se haji ko to sokun eyin re bo lo se daun ko sin to da to aburo tun a lo se kini kan bo amun gba to se po birin ninu oso lolon da won si ko sin to buru kan o fi senu o wa lo se isi kan ti o je kokan re o bale ah ti o ba ti bale se leyi na ki lo le mu bale nta amanu fun olodun la so fun eyin a si ni kankan ta le fi ji ko gbagbo ju bayi na lo ko si fokunrin alomai ko si si fe nikan jo mirin alomai lo amokun o ma lo gold leyin abi silver ko si ntojo be anabi sallallahu alaihi wasallam se gold le wo fokunrin alomai silver e wo ni fun okunrin alomai aya fi oruka silver gẹbọ ka nabi sallallahu alaihi wasallam ti seri eleyi je bo ti se jembe tori e so fun ni makka ko makka yin kan manu o haji tin sin lo se se balon lo fe se fun aha a si esin kankan tori kari mi afi ka padanu tori olodun la se se awon yan mo pa laji ni o won mo pa laji ni o ani ko olodun sa ti mo la laji so mo pa gara so odun ni kini nbo le gun be bo won ni ko logun ti rora re lese so eh to wa detail to tun ma so ah makka gani makka ni pe kin kon le ma polo so esin e ja ma sesin to ro olon ko lo won si gba lesin lodo wa won ni se kankan so pe ka ma wo bata se salatul janaza ko sin to ni ka ma wo bata se e ma wo bi te ti fe duo o pari titi la ti fe se ode la ti fe se ko si te ni bi ta ti fe se ta lo ni ko mo wo bata re sunna ni enikan iru re ti wa sele se enikan oni ati le mamu ati gbogbo awon eyan la la to wa nbe won bo bata awon mo kan wa wo bata ani ah awon nu fadhuku awon to ki o fadhuku e woni ki o fadhuku ipa awon to ki o ti o jiya nu iro lasan se ti mo pe nti eyan ba ti mo eyan ma mu lota ni ngba ta won mo pe nbe nu sunna pe kin o se be ma mo eh kini awon mo ti o sori bunu awon ta se kini alolodo ni e mesi won kan pe yin le imam lasan eh nima eyan o si gbodo se imam ninu islam lai je ko se kini onima won bi anabi sallallahu alaihi wasallam ta lo ye ko ma se le imam oni ya ummun nas aqra'uhum likitabillah eni to ma alquran ke ju ni o si waju se mo ko en ti o mo ke ju ni si waju bayi lopolopo aye Kọlọ́run sànù àtọ́ wá tún sọ̀rọ̀ wípé pàgùn burúkú lòun o gbogbo yín lẹ́yìn àgbẹ́kú ní tí ọmọ sọ fáwọn èèyàn ni nígbà tí lè máa bá pa gbogbo jẹ̀mọ́ ta ní ọmọ sí lè máa mú fún. Wọ́n lẹ́nìkan máa lọ aláṣẹ wọ́n wá sàlàyé fún wọ́n sá ni wọ́n tó bí bàbá ẹ bí wọ́n ṣe ń ṣẹ́nu torí tọ́lọ́ ẹ̀sìn lélẹ́yìí ọlọ́run tún sànù rẹ ọ̀rẹ́ ni sàlàyé fún ọ wa ni ko to bi baba re ko se se nanu o si ni paro re to a je pe to ba fe sa se danu o le tesi waju pelu bo nse nse un wallahi ni to ba re ni salaye sin fun ori lolon se fun o abe gbon ta nabi so ni ninu hadith muawiya ibn abi sufyan radiyallahu anhu wala nabi sallallahu alaihi wasallam so yi pe man yuridillahu bihi khaira yusaqqihu fi din gbogbo en tolorun ba ro ro rere yo fun lagboye ninu esin ìgbà tọlọrun sànù rẹ tọrẹ ni máa ṣàlàyé ẹsìn fún ọ wàhálà òre lọlọrun fẹ fún ọ mọ wàá dà sí gbó má dà sókun pé kò sí ti fi ṣe
asi ke yan fo ara re sira re ko lo ma ja fo ara sira wa opolopo nkan la mo gbo ninu esin ta mo ke ha sa si le se e ma so be e ma pe wo olon da kun ran wa lo ka le se tori di ka se lori re wa ama ka ma so ke ha bi se se nanu bi eni kanu onka suratul fatiha ajo lo sudan pelu re ni ti ma ke fatiha yen yo ma se wala ralin bi elomina to anse wala la lin wala dha o se wadi wala ra ngba ton a so fun do wa ni bo won o se sekunu student nu fa en to akeko nu ka to a so pe en ti olokeko e mo pagidipo tori e tan ba ti tun ase eja gba tori tan ba ngba tun se ai mo kan o mo dinku awon onila ko si ma wo pa gbon ama ta ba gba tun se eni ti o to ana ni olo ma de na de wa ti o ma pe alago to won ni kini sharia so nipa ka mu mi ni duo koda pe ka ma mu mi ni duo anabi sallallahu alaihi wa sallam ti o ba mu mi ima loso ima loso mu mi ima joko mu mi o si ko fun wa lati mu mi ni duo sugbon won ri po na mu mi ni duo ri awon olumo wa se yapa on lo ni ka ma se on si se ninu alaye ti won se ele itokan wa bale si oni ko ni ka ma mu mi ni duo tori ko da sugbon ohun mu mi ni duo ri lati fi han wa pe ta ba se be ko gboro mo ro pe wa a je pe wo lo ye ka ma se ta ba mu mi ka ma joko amo to ba sele pe a mu mi ni duo nigba kan latari boya baye si gba anbe lon ko ma boro woni kini sharia so e so pe kin la wa ri si tori awe se agbenu sharia soro a le sa sise ninu oro ta nso sharia yi sise asise alquran ati sunna sa e so pe kin la ri si kin la ri si nkan ba kin la ri si kan ma wo bolu kin la si ri si kin la si ri si kada le wo bolu le ki le ri si ka je supporter okan ninu awon egbe agba bolu ani ki la ri si ko tin to boru ninu ki muslimi wo bolu to ba se pe wi wo bolu oni di lowo ati sin lohun koni gba salat ma lowo koni gba titele to lohun ba ma lowo lupin igba to ba se pe awon eni tin wo ti won gba bolu ke se oho won lo nwo tori pe itan mi yan inu hoho re ni o ke ba ti le so ara fe leyi ko si wahala eleyi na ti wa je down fun sisi le ballu en to si le ballu ti o ba ti ni di awon yan lo lati lo se sole oni di won lo lati gboro si baba ti ya won lenu ngba won ba pe won oni di won lo lati doko won lo ngba won ba nwo so ta ba ti le abi oye wa ti o si je pe blue film le fin ha won eyan tori pe ta won eyan ko ihoho won ni so buru ka je okan nu supporter won ko si to buru nbe lokin igba to ba pe ko ni di wa lo lati se tolorun ko si ni mu wa deni to se pe in se wiwo ho awon eyan leto to ba ti so wa deni ti o se wiwo ihoho awon eyan deto o buru ka je supporter supporter daran a je bo se je moni to ma si roba kun abou so no ti wa be ma si run kun o wa be re ge bi imam an-nawawi se so oni gbogbo nkan yo wu ti won ba fi kun ti run fi gun ju bo se wa lo o na ti wa be wasila ati mustawsila wasila oni yadiri to ba won fi kun beauty salon mustawsila leni to gbera re lo ba won abi ti won ba si nle en to toro nu olon la na gbogbo won ya to si leke leke.